Omi ọkọ torí mọ́sẹ̀ tọ́mí náà nílé wa làbọ̀ gédéńgbé. Ìyàwó tí mo ní mo fẹ́ fẹ́ wọ́n ṣe é tọ̀ ọ̀hún ó yàtọ̀ gédéńgbé. Àwọn bàbá lọ́jọ́ sẹ́ni yóò àwọn lè jọ gbé láíláí. Tẹ́bí bá jẹ́ ọmọ mẹ́kúnnù tí mo lọ fọ́mọ lówó. Tọ́lá sàdínà bá sì ní ibẹ̀ o. Àpàdà bíi káàtà ń dọ̀rọ̀ ni. Ìdíkàrí ò kí ń bímọ. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ò kí ń jà rárá. Ìwọ ni wọn mọ olóògbé làwọn sílé. Ìwọ ni wọn ya ọlọ́kọ̀ rẹ̀ gbé sílé. Àwa méjèèjì o, àjọ wá mistake ara wa. Wọ́n ní pẹ́yẹ̀ ní pẹ̀lá. Ibi tí fẹ́ bá wà tó bá ń dé. Bó ti ẹ ṣe ohun tí ò dára ní lójú rẹ̀ o. Kò ní jẹ́ kàkà rárá. Onílà ní kọ́tì o, ṣe 15. Inú oṣù Fábíárì lọ́dọ̀ sọ́ọ̀nù 2020. Pàgọ́rọ̀ sálẹ̀ ní wà sẹ́lẹ̀ ní ìlú. Ṣèbí kábíyèsí lọ́dọ̀ ní wábí. Ọmọdé yìí kábí bàbá ló ń jẹ́ o. Gbogbo òwúrọ̀ làwà sẹ́rẹ̀ ní ayé. Òwúrọ̀ lọ́sọ̀ ní sọ́dọ̀. Alẹ́ ní àsọ̀ ní sọ́dọ̀. Abẹ́ nínú Glámọ́dọ̀ Hotel and Suites. Èyí tó pẹ́ ní Màgbóró. Ìfẹ́kẹ́rì ò kí ń bínú o. Ìfẹ́kẹ́rì ò kí ń jà rárá. Ọjọ́ kọjọ lọ́jọ́ standing lára wa o. Bá a bá ṣiṣẹ́ nílé ṣe kó náà. A ní láti lọ́dà standing lára wa ni. Gbogbo ọ̀pátá a máa ń sáré ní nípọ̀tà òun ní fúnra wa o. Ìwádìí ní ìfẹ́ nìkan ṣé ohun tó ń pè nílò òkú. Yàgídé sọ̀rọ̀ pa òkú ọlọ́run tó bá dé. Gbogbo ẹ̀dá kan náà kọ́ ló mọ rírì. Òun tó pé ní ìfẹ́ o. Ìfẹ́ ló ń pè ní àmàṣùgbọ́n àdàbàdà lójú ẹ̀rọ òkòtò nínú rárá. Ìwọ tó o bá gbà fọlọ́run, ọlọ́run ò ní gbà fún ọ. Nítorí ẹ̀yin ni mo ṣe sọ wípé ẹ̀yin lọ́kọ láya bẹ́ẹ̀ bá gbé nínú ilé ẹ̀dẹ̀ máa mú mi yìí sẹ́nu fún ayé. Kí àwòkọ́ máa kọ́kọ́ pọ̀
Kọ́kọ́ kọ́kọ́ àkọ́kọ́ yàrá tí fẹ́ bá kéde ọ̀dọ́ pẹ̀lú ọjà sí. Ìwọ ni mo fẹ́ràn. Ìwọ lọ́kọ̀ mi náà. Mo ní lówó rẹ̀ àti òde òde mọ́. Ìwà nínú fẹ́ràn olóòtú sọ ní ibi sùtì mi ọdún ibi. Ìwà lọ́kọ̀ mi yá. Lọ́kùnrin tẹ̀lé o, òun kò ní kúrò lára. Ìwà nínú fẹ́ràn lówó rẹ̀ àti òde òde mọ́. I can't do without you. I'm a better master than you in power. It's not your husband, you. It's your time. Je vois ta famille, la vie de moi. It's not your life, no, it's your time. Jẹ́ ìgbádùn ló máa gbádùn láyé. Jẹ́ ló bá lè wáyé wà láàrẹ̀. Ẹni tí ò ní bá òun wà lè wà wà lẹ́sẹ̀. Bàbá wa ló jẹ́ alábàálẹ̀ iṣẹ́ láwọn ọ̀tọ̀ ẹ̀ka òṣèlú. Ọ̀gbẹ́ lówó tún ní àwọn ọ̀tọ̀ ìdí àyẹ̀dẹ́ lọ́jọ́. Òun ló ní ìmọ̀ ọ̀gá jí o. Òun lọ ní ìgbésí ayé rẹ̀ kò ní ìgbà òdúró láyé. Ọkọ̀